gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní má sọ ìbò ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, má sẹ́yìnbó ń bí. Kamari, mama sẹ́yìnbó. Kamari, má sẹ́yìnbó ń bí. Kamari, mama sẹ́yìnbó. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yìí, ètò wa Má Sọ̀yìnbó. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà. Owó yín ni bó ṣe wáyé o. Ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan. Okay. Bàbí jẹ́ òkè yẹn. Kò kẹ́ ṣe bẹ́ẹ̀ yẹn o. Kì í ṣe kíní. Ẹ mọ̀ pé ẹ ṣe ń sọ ẹ máa bẹ́tò lọ. Ẹ ti ní ẹgbẹ̀rún lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta náírà. Ó yá, ẹ bá bá lọ. Ẹ ti ní ẹgbẹ̀rún lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta náírà báyìí. Ẹ wá nílò láti dáhùn ìbéèrè 10 kẹ́ má sọ èdè míì yàtọ̀ sí èdè Yorùbá. Mo ti gbọ́. Kẹ́ ẹ dẹ̀ mọ nǹkan yín dáadáa. Ṣùgbọ́n tó bá ṣe é ṣe ìyẹn kò bá yín wí mọ́. Tó bá yẹ ṣe pé ẹ sọ èdè Yorùbá ṣúlẹ̀ ètò yìí tẹ́ wà ní ẹgbẹ̀rún lọ́nà 100 wálẹ̀ a máa fún yín ní ìlọ́po 2. Tẹ́ bá jẹ ẹgbẹ̀rún lọ́nà 100 a máa fún yín lẹ́gbẹ̀rún lọ́nà 200. Ṣùgbọ́n ìyẹn ò bá yín wí ó ti lọ. Ṣùgbọ́n tó bá ṣe pé ẹ sọ òyìnbó púpọ̀ kẹ́ wà ní ẹgbẹ̀rún 10 ẹ lè sọ pé mò ń lọlé mò ń mú owó mi lọlé. Ṣé mi ò lè máa lọ́lé sí? Kí la fẹ́ lọ ṣe nílé? Kí la fẹ́ lọ ṣe nílé? Kẹ́kọ̀ọ́ ṣùgbọ́n tẹ́ bá yarí o tẹ́ ní mo fi àfẹ́ dáhùn gbogbo ìbéèrè mi tẹ́ bá ń gbà wọ́n owó yẹn á tún máa lọ sókè padà ẹ sì lè ní ẹgbẹ̀rún lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta náírà owó kì í síbẹ̀. Okay. Bá mi yọ ókè yẹn. Mo ti gbọ́. Ẹ pẹ̀lẹ́. Mo ti gbọ́. Àwọn èèyàn mọ̀ yín gan-an. Kí lórúkọ yín? Orúkọ mi ni Ọ̀gbẹ́ni. Orúkọ mi fẹ́ sọ̀rọ̀. Bá mi yọ náà yẹn. Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Pamilẹrin. Adégòkè. Ọmọ ìyá ológì. Ọmọ ìyá ológì. Mo wá láti ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó tán. Níbo lẹ ń gbé? Mo ń gbé ní Èkó. Mo ń gbọ́. Ìlú Èkó ni mo ń gbé. Lẹ ń gbé. Ìlú Èkó tàwa yìí. Iṣẹ́ wo lẹ ń ṣe? Iṣẹ́ tí mo ń ṣe. Mi ò fẹ́ sọ. Kò wù mí kí sọ. Oyin kẹ́ sọ ṣẹ́yìn. Kò wù mí. Kí ló dé? Iṣẹ́ oko. Mo fẹ́ ṣàlàyé ni o. Iṣẹ́ mi nídìí iṣẹ́ mi. A máa ń bá àwọn èèyàn polówó. Kí lẹ̀ ń bá wọn polówó? Iṣẹ́ ìpolówó ni mo ń ṣe. Iṣẹ́ ìpolówó. Ẹ fílẹ̀ bẹ́ẹ̀. Kó máa lọ bẹ́ẹ̀. Iṣẹ́ tí mo ṣe ni iṣẹ́ mi ni mo ṣe ṣe yín. Ẹ fi iṣẹ́ mi lẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ó dáa. Ṣé rí fún ìbéèrè. Ìbéèrè kelo ẹ jẹ́ kí wo. 685. Ó rọ̀. Kí ni 600? Mo ń bọ̀. Ẹ má kọ́ mi lójú.
mẹ́fà ẹ̀jọ márùn. So ìbéèrè yẹn wá sọ pé. báyìí yọ sóyè. méjì ẹ dúró. bó ti kí ni kí ni àmàgbàlejò ọ̀rọ̀ Yorùbá fún kí ni yẹn. kí ni. ṣé pẹ̀lẹ́ kọ sí báyìí náà ni. kí ni. ṣé Yorùbá wà fún kí ni. kí ni yẹn. ginger o ginger ginger o ginger. kí ni ọ̀rọ̀ Yorùbá fún ginger. ṣé mi lọ pé bẹ́ẹ̀ kí ni lọ́nà má dà wù mí. ṣé kí ni yìí o. ṣé mi lọ pé mi ò fẹ́ dáhùn eléyìí sìn máa tọ́jú ẹ̀ báyìí tí wàá tún rántí máa dáhùn ẹ̀ máa gbà mí. kí ló dé ẹ lè ṣe kí ló dé. ṣé mi lè pọ̀rẹ́ mi. ta ni ṣèkí. kí ni ilé o mi ò mẹ́lẹ̀. ẹjọ́ tí ìwọ́n mi bá ti yọ náà. Yorùbá ti bá sọ ìbò nìkan lè máa yọ náà. bá mi yọ náà. ooo bẹ́ẹ̀ kọ́ náà. bá mi yọ náà kejì. ẹ ti jẹ́ kí. orí fọ́ mi. orun mu. nínú ẹ̀rọ amúlétutù. orun mu mi. kí ni ginger. ṣe bọ́ ti yọ. ti yọ náà nìyẹn. atalẹ̀. kí ló wá ṣe yìí náà a máa jà. bá mi yọ náà yẹn. bá mi yọ yẹn náà. kí ni á Yorùbá. kí ni á Yorùbá. kì í ṣe tẹ̀ sọ yẹn. mi ò sọ yẹn o. èmi máa sọ ní. máa sọ ìbò àbí. kò bí mi rí. ìbéèrè kejì èje mẹ́fà. rárá. àbí máa sọ fúnra mi. ẹ dúró. mi ò gbà. parí ìwé Yorùbá yìí a fi fìlà pa erin ọjọ́ kan ní ìmọ̀ kí ni yẹn. kí ni. ẹ parí ẹ. mi ò gbọ́ rí o. dúró bá ti yọ̀dọ̀. a fi fìlà perin ọjọ́ kan ní iyì ẹ̀ mọ̀ níyì mọ̀. ẹ ti sọ tán. ẹ parí ẹ. tí a bá fi fìlà pa erin kò ṣeé ṣe náà. ẹ yó. dúró. má sunkún o. tó dàgbé tí bá ti dákú sí lọ́rùn. a fi fìlà perin ọjọ́ kan ní iyì ẹ̀ mọ̀ tó bá ti dọjọ́ kejì á di bàbá ológun. èèyàn tó mú fìlà lásán tó fi pa erin ẹ mọ̀ pé lọ́jọ́ yẹn gbogbo ìlú ló máa sọ pé tó bá dọjọ́ kejì tó bá kọjá tó bá níwájú ilé wọn ni ibo ló ń gbà yẹn ilé bàbá tó fi fìlà perin lánàá èèyàn tó lè fi fìlà perin ó máa tàka péyàn ni bọ̀tì yẹn bá mi yọ bọ̀tì yẹn. ṣùgbọ́n àwọn pé irọ́ ni. ní kí ni. kò ṣeé ṣe. ṣé ti rí. mi ò rí òǹdà. tí bá ti kà tán. èje. bá mi yọ wọ́n yẹn. èmi sọ. èmi. Pamilẹrin Adégòkè. ọ̀gbẹ́ni. mi ò fi sí mi. wọ́n mi máa dárúkọ. èje mẹ́ta. ṣẹ́rí. 739. kí ni 739. òwe ló pọ̀ jù bí. parí òwe Yorùbá yìí a kò ní sọ pé ẹ̀fọ́ ń tán láwo oúnjẹ tán nìyẹn.
ẹ má parọ́ ṣé òwe yìí wà tó tán. Ó wà. Ìgbàgbọ́ rí. Àwọn ní sọ pé ẹ̀fọ́ ń tán láwo. Ó yá. Ó náà mo sọ ẹ. Mi ò gbọ́ rí. Ẹ bá mi parẹ́. Ẹ jẹ́ fún ilé option kan. Bá mi yọ option yẹn. Ṣé kí n parí ẹ̀ fún yín? Ó yẹ sọ. Ní sọ pé ẹ̀fọ́ ń tán láwo ká sọ ọwọ́ ẹni di ẹ̀fọ́ yanrin. Àbí ẹ̀fọ́ yanrin. Kí ni ìtumọ̀ ẹ̀? Nísìnyí ẹ̀ ń jẹun. Ṣé mọ̀ pé bóyá ẹ bu òkèlè ẹ bù sẹ́nu bóyá ẹ̀fọ́ yẹn wá pọ̀ jù lórí ẹ̀ ẹ ṣan sílẹ̀. Ṣé mọ̀ ẹ ń jẹun ẹ̀fọ́ wá tán nínú àwo. Ṣé èèyàn wá lè sọwọ́ èèyàn di ẹ̀fọ́ kó máa jẹ ọwọ́ èèyàn? Ẹ máa béèrè fún ọbẹ̀. Fún ẹ̀fọ́ míì. Àbí ẹ máa béèrè fún ọbẹ̀ míì ìyẹn ò ní sọ pé kẹ máa jẹ ọwọ́. Ṣé ìdáhùn nìyẹn? Ìdáhùn nìyẹn. Ó yá ẹ tú òye pa kẹ. Bá mi yọ complete yẹn. Ẹ wá jà pàdé ìta o. Eléyìí. Ṣé wọ́n kò lè bó mi lọ́lé? Mọ̀ bóyá ẹ máa gbà yẹn. Mi lè gbà. Ẹ jẹ́ n wò. Mẹ́rin ẹ jẹ́ n wò. Márùn méjì. Unisa mẹ́rin márùn méjì ó yá ó dà. Ọkọ mi ò ṣe fẹ́ bó mi lọ́lé. Ẹ jẹ́ n wò mẹ́rin márùn méjì. Parí òwe Yorùbá. Ohun tí ajá rí tí ajá fi ń gbó. Mo mọ̀ o. Èmi mọ̀. Ta ló ń jẹ́ mọ̀? Mọ́ládé. Ọdún tó fi ń gbọ́ àbí. Ohun tájá rí tájá fi ń gbó. Kò tó ohun tí. Kò wá. Kò tó ohun tí. Kí ni. Ṣé rí jẹ́jẹ́ ṣàlàyé táyà bá ń gbó ó ti rí ẹ̀mí kẹ́mi ni nítorí tí wàá ṣàjà àgbòrò ríyọ ó yẹ yín kò lè dédé kọ́ máa gbó ọkẹ́ wọ́n ní ojú inú wọ́n máa rẹ́mi èmi lọ rí bọ́ mọ́ pé òwò ẹ̀kọ́ ìjọba tó fi kọ́ mo ṣe tọ́wọ́ ẹ̀kọ́ ẹ̀ o pé kẹ́ fún mi 10,000 mi ò sọ fún mi. Bá yọ 10,000. Bámi yọ 10,000 bá mi àwọn jẹ gbèsè. Ó ní bámi yọ. Ẹ jẹ gbèsè. Báyìí ṣe fẹ́ tẹ̀síwájú. Oya. Mi ṣe mọ́. Ẹ ṣe ó dáa ṣe rí pé ẹ wá a máa fún yín lẹ́bùn. Ẹ dá fún mi lówó. Ẹ ṣe ìdíwọ́ ṣe pé kẹwo tọ́lọ̀ mọ́ mi lára pé mo gbé mọ́tò aṣọ. Sorry náà wà bẹ́ẹ̀ fi sorry yẹn sí. Màá parí kan fẹ́ sọ. Sọ Yorùbá ni. Wípé mo gbé ọkọ̀ bọ̀gìnì wá. Fún ẹ̀yìn bá mi. Mi sọ jáde o. Mo gbọ́. Irọ́ ni. Epo mo sọ. Ó yá. Owó epo. Ìgbà tí mo ń bọ̀, mo rí àwọn tó ń ta gálà lọ́nà. Ẹ wá rà. Mo rà. Ẹ jẹ gálà. Mo jẹ gálà. Mo tún wá rọ̀ tó ń ta. Kóòkì ni kóòkì ń jẹ́. Kóòkì ìsì yẹn nìkan rí. Ìsì kaba.
mo wá tura kókò mo oye sí gálà. nígbà sí ṣe fún ẹ̀yin fún lóore tí mo sọ sóò ni ṣé mo ti sọ sóò. mo ti ṣe mo lọ lé máa sanwó yìí ẹ máa sàn. ìṣègùn yàrá mi sọ. èèyàn ká yà sàn. àwọn Honeywell náà ṣe agbátẹrù abala yìí wọ́n ní gbogbo nǹkan ṣe máa ń dáná gan ìyàwó yín. bó lè sọ òyìnbó jẹ abẹ́ṣe máa yàtọ̀ owó. a ṣì wá ń bì. kí ni mo sọ kí ni mo sọ kí ni mo tún sọ. add èmi gan ò gbọ́ yẹn Ọlọ́run ṣeun. èló lè sọ gbọ́dọ̀ yìí. ìṣẹ̀lẹ̀ kí ni apron ní Yorùbá. ṣé mo lè ṣe kí ló dé. mi ò mọ̀. ìpele àsè. ìpele àsè wọ́n ní eléyìí gbogbo nǹkan tí wọ́n tẹnu ń jẹ pátápátá tó ń tà wọ́n ní ká fún yín méjì ni wọ́n fi ṣe o ṣe ti rí semolina macaroni. wọ́n ṣe ẹ máa continue. yàrá mi jẹ́ continue. macaroni spaghetti wọn kì í ṣe díẹ̀ o. Pamilẹrin ń gbé mi dákẹ́ Pamilẹrin ń gbé mi sí lọ Pamilẹrin ń gbé mi dákẹ́. eléyìí náà nódù wọn ni ó pọ̀ síbẹ̀ eléyìí wọ́n ní kẹ́ máa fi mú mi àbí kí ni wọ́n fi eléyìí ṣe nǹkan kí nǹkan náà bá fi ṣe. eléyìí. ó ní wọ́n máa ń kó spaghetti yẹn sínú ẹ̀ mi ò mọ̀ ó ní eléyìí náà wọ́n ní ká tí omi lélẹ̀ wọ́n ní ká fún yín nìyẹn. ọ̀tọ̀ máa lọ síbi tí wọ́n ti máa gbé. bá mi yọ bọ̀ tiẹ̀ bá mi sára gbèsè. bá mo sọ. ẹ sọ sísìn. mo sọ pé àwọn tó máa lọ síbi tó ti máa gbérin. báwo ni ó ṣe wọ bẹ̀. ẹ bẹ̀rù Ọlọ́run mo fọlọ́ bá ṣẹlẹ̀ rí. wọ́n ní ká fún yín ní gbogbo àwọn nǹkan tí wọ́n tẹnu máa ń jẹ tí wọ́n ń tà. kí wọ́n ṣe gan-an. kí ni ife ìmumi tí wọ́n ń gọ́. kí ni ife. mọ nǹkan tó ń jẹ́ fi. ok bá mi fi. kí ni. wrong person. wrong person. ẹni ọ wá wò ó. eléyìí ife ìmumi kẹfà sẹ́rí ẹ ti ní ife ìmumi méjì. eléyìí náà kẹfà fi kọ̀ọ̀kan ṣe pé ìkọ̀wé ìkọ̀wé ní ìkejì gbogbo kìíní ni a máa kó fún yín. ẹ ṣé gan tẹ́ wá. ẹ ṣé o. ẹ dẹ̀ máa san gbèsè yín kẹ́ tó kúrò níbí. ọ̀rẹ́ mi bá mi san. mi ò ṣe ọ̀rẹ́ mi lọ. no. ṣé ìgbà tẹ́yìn fi iye tọ́wọ́ tẹ máa fòyàn èló lẹ fi sí. ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan. ẹ máa fẹ́ dọ́bù ẹ̀. dọ́bù. ní ẹkọ́nọ́mì aṣọ english mi tán nítorí highest tẹ̀lé lọ nìyẹn. ṣẹ̀fẹ̀ ìtàn máa fòyàn nìyẹn. ẹ lè kọ́ bó ṣe gbèsè 1 million kí ló jó ni nàìjíríà bí wọ́n jẹ gbèsè lọ́kọ̀ ṣe jẹ́dẹ̀ èmi ló jẹ gbèsè ló máa san ó ṣàtúwà láyé ara wa. ṣe bí ọkọ̀ gbọ̀gìnì lẹ́gbẹ́ wa. ẹ jẹ́ màá lórí. adúgbò lọ́wọ́ lẹ́díwáyé tó tún jẹ́ ká ṣètò yìí
lẹ́yìn ọlọ́run ni ọba mi ọlọ́pọlọ tí fọpọlọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ nígbà tẹni tó ń wọpọlọ bá wọpọlọ wá sílé ọlọ́pọlọ tí í ṣe àgbàlagbà mi Elédùmarè tí ń gbé náà ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ fọpọlọ tọrọ fẹ́ni tó ń fọpọlọ lọ́pọlọ ó ti fún wa ní àǹfààní láti fi ṣètò ilé ni o ẹ bá fẹ́ kópa àbí ẹ fẹ́ gbọ́wọ́ wa lórí ètò yìí ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó hàn lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín àbí ẹ̀rọ kẹrọ tẹ̀ fi ń wò wá ní sáà yìí kó tó dìgbà míì ire o. èdè yìí kò gbọ́dọ̀ parun. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari máa sẹ́yìn bóńbí. Kamari mama sẹ́yìn bó. Kamari máa sẹ́yìn bóńbí. Kamari mama sẹ́yìn bó. Máa sọ̀yìn bó, má ṣe sọ̀yìn bó. Kálejò máa lo èdè mi ni ó sọ. Má sọ̀yìn bó, má ṣe sọ̀yìn